Thank you so much. Ayo igbala ni mo fe Temi Tayo International ile ise photo ati video toto gbangba sun loye ni se ku ti mo pe en tolorun oba mi pe loyan lo se logo olorun oba mi lo fi se photo ati video lo fi ran Temi Tayo on lo se de won lade eya ade yi Temi Tayo International abinibi yato stability ejo ka ya photo ko mole rekete abi video ko ku oni toni balu balu ile ise Temi Tayo International on lagbade fun bo si mo pe ade ori oke ojo teyekeye Temi Tayo International won ti gbiregejige won ti jawo olubori fun gbogbo ayeye te ba fe se Temi Tayo International awon ni ke mo pe ejo ta sodun ko won to gbangba sun loye ni number 1 ni 0795634201 tabi 0743261 9435 Temi Tayo International. Àwòrán la o mọ ya, a ni ya wèrè.